abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko oluwa aye re ma fo oh hey ogo re ma jade oh hey Olorun wa be owo. Oh hey. Owo to ma gbe ogo re soke o ya lo pade e. Oh hey. Agbara to ma ti o leyin to go re a jade loruko Jesus orun yoda e fun o. Oh hey. Itara yi pada. Oh hey. Wa de se bi oba. Oh hey. Jesus Oluwa wa. Oh hey. Oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba se bi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality. Ti olujo a wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Gbogbo mo so fire for fire cruise o ti ya agbera ina la toke ma jo gbogbo loruko Jesu Olorun apostle Dr. SMO Mustafa JP Baba se bi oba se tan lati fina yanju oro re iwo sa ti ma bo ilu ogbo mo se ku aboju ba ise agbara ti Jesu tawo baba se bi oba apostle SMO Mustafa JP se o ogbo mo se for Christ fire for fire katojo Monday 25 the Friday the 29th of October glory papa anglican grammar school logo mo so ni night oniru yo ti ma jogo ayo ni moji mo eyan ru ogo aye wo ni won doju ko ma gbebo jesu ti de seduo oro ti e gangan lo fe so de ri nu so ji yi o ni pase ti olorun glory apostle doctor smo mustafa jp baba se bi baba atoporo si olorun alaye latago merin ro le ni se ti sile ti ma bere ni anglican grammar school along the bomo so ilori ro starlight junction Side NNPC logo mo so iwo gangan le ri kan ma bo emi awon woli agbara ni Israel olorun imole imole to kari gbogbo aye mo gbadura ni oruko re gbogbo e to ba gbagbo loruko Jesus wa ri anugba ogun oju ala oju orun ko ni bori re wa leke sa Jesus Oluwa wa amen e ka bo si abala ala loruko Jesus a ri anugba amen bro jide apostle eh yes sir bo lo do re adupe o dada ni ba n wa ala kan jade nbe so ara lara iso o n lohun Jacobu olorun lolorun se bi oba o ala ranse gangan lala tori wipe loju ale won gba bata aso wristwatch agbo owo nu won de tun so mole o wa ni loju ala ba kan na lo nti je visa lottery o de taji sibe ele wa di men si marun won gba bata lowo e won gba aso lowo e won gba go owo ni owo re be ni won tun de mole o wa je visa lottery ele lagbara pupo now yana so e ma lo gbadura gidigidi bibele so bu ka ma se tan yin je ohun to sele ni pe bata ti won gba ni ese o tumo si pe ati gbadun gbe yawo laye o ma le gan ekeji won gba so e aso ogo ta ma gba lowo eyan bo le yan o si rogo yen lo eketa agbo owo ogo ni agbo tumo si oni tumo amen ta ma ti gba go lowo eyan ogo niyan e wa so fun mi ohun na to de ohun na mole tan ba de niyan mole iyan na pe ni ogun oju kan ogun ma jejina iru awon be ati je ati mu o mo lagbara gan so iru ene be o nilo adura visa lottery ti en so pe ori yi e ogun to wa yin waju e na fi han sugbon bo ni nkan meni bo lo fe la luyo e ju pe ko sare wonu awo atadura ko je funfun olojo mesan gbako to ba jo kun yin to ba jo beren ko gba ni ojo meje leyin na ko lo fun itusile lodo awon iko olorun to ba sumo to ba se be ogun na se wole loruko Jesu orun amu obori amen eja welo me ranse lala wo pe ohun ba igi rabata igi kankan kankan loju niwaju ile ohun loju ala oni awon eniyan wa so abe igi na de ibi ti won tin ge ranta oni bo won se wa seto awon eniyan kan niyan pe kan wa ge igi na lule ibi lo taji sisa awon alaye ni agbara pupo a gboro fi oro ituma alaye sere Olorun lo gbe eto e kale fun itusele awon eniyan. Be eyan ba lala ri igi nla ni iwaju eniyan.
ni wa to wa ni wa ju ile won wa ngi eran labe igi na gbogbo eniyan lo mo tumo igi rabata ate to ngi eran ni edi e eran tan ta loru eleun se na mo e ti mo ru eran to je so ru eleyi o ni lo adura sugbon lohun seto awon to ma ge loju ala isi awon angeli niyan to ba le gbadura daada iyen lo ma je ka awon angeli ko so kale lati ge erugi be kuro loju aye o le mo si gi be amo loju ala igi wa nbe won de naja ni waju ile e o gboro bori pelu adura ati awe iru ebe be ko gbadura gidigidi ko de baile soro ni waju ile ki angel olorun kan da ina sibe mo wa gbadura loruko oluwa gbogbo agbara to joko to joba nibi ti iwo wa ina ko jo wa oh hey yes oluwa wa amen olorun mustafa o olorun sebi oba apere ndaye mi kemi de gbegba opela apere igbagbo ti wo lo ti wo fi sebi oba emi awon woli yesu onise iyanu mo gbadura ni oruko re gbogbo en ton gbo mi ni ko sami gbogbo agbara si je ninu aye re loruko jesu orun ko ti jade amen wa di asego amen jesu oluwa wa amen daddy ati mommy uncle ati sister e wo bi e gbo mi dada mo ni imoran la kan fun o gbo mi so mo pe an gbadura pe a fe goke a gbadura fun igbedide a dorin ojo gbako 70 days la kan fi gbadura yi adura ye den lo lowo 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 olu afiran la kan mi nigba ti mo wa ninu iran yi aya mi ja tori pe opolopo eniyan to fe goke tori je pe won de fi goke won le enikan lowo ati goke wa de bo wa bere redi olu a so fun mi pe opolopo eda eniyan ni won ti jebo rogun won ti jebo rogun lona wo ma gbo mi dada opolopo eda eniyan ona to gba njebo won o ni mo bo won ti jebo en to fe goke ti won so pe ko lo ru bo ebo to ru yen nikan ni o je eni kan lo ma ru ebo yen fu awon to wa jebo yen awon na lo ru bo na fu wa gbo mi dada o ro pe ebo to gbe to ni ta nikan na pe lebo ni eni kan le so pe o fe sariya kan kokan da ina repete ki lo mo ere die to fi da ina na o ma se o opolopo eda eniyan laye ti mo ti won ti gba ogo re nipa iye won ni o fe goke abi to ba fe dide won so fun pe eja le ja nje sara won de ran jade a de gbe ebo kale a de pe awon eyan ko sona ti won le gba gbegba ta ba ti pari se won won le se lonje tutu won le se leran won le ja onje si se ko sona ti won le o de lo be won fura are lo gbe to de je fura are lo gba to de lo se eni fe dide o gbonje fun o iwo de gba hey iwo na de fe dide ayaya gbogbo eyan sabe mi o mo na tan gba tan ko ba siki re loruko oluwa orun ko tu o sile o mo pe iso mo pe ipete lasan to nje lo fi daran eja wowe mi ma wa lo nje le si chapter 25 e ba mi ka se 29 ati 30 kilo wi Jacob si pa ipete yes iso si ti inu igbede yes o si re iso si fun Jacob pe oh yes emi bi o fi ipete re pupa ni bo mi fi ipete re pupa ni fi bo mi yes nitori ti o re mi tori bo re mi nitori on ni a se n pe oruko re ni Edomu n to so oruko ni Edomu ni yen to ko ba laye eniyan o de ta ogun ibi e fun aburu e nipa onje ki e sara nipa onje o ni ewu pupo wọ́n lọ ní kí n gbàdúrà gidigidi lórí ẹ̀ kàrí ẹ̀ bàró gbọ́ mi dáadáa tí omi bá ń bẹ́ẹ̀ tó sí ẹ lọ mú spẹ́sì omi mo máa bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ láàárọ̀ yìí mo á dẹ̀ gbàdúrà yẹn lónìí wàá tọ́jú omi náà máa gbà lọ́la wàá tọ́jú omi náà máa gbà lọ́tọ́la wàá tọ́jú omi náà ó di ọjọ́ sunday kó o tó mu omi náà
gbogbo to je loju orun aboju alati loju aye lorun ko owa ti jade aporia la ya gbogbo awon program ta ma se lose patapata mo ba bere tin si salori e ma ba se lori e ma ba se lori e logbo ma so leni a se le ko lola Thursday a se gbo mi dada to ba ti mo pe o ti lo si awon okesa kekeke awon okesa la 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 o ti jeun se jo soje na ni emi o pe kenya ma se nawo awon eya ma se nawo otito subhan ninu awon nawo to ti lo ewo lo ma to je otito onje lo je se ki se pe o ti je bo to fa di pe ori se tele o ti wa wale elomire ti wale patapata won ti lo goke agba gani na buri na ya mo ro oro jade kiki ko gbagbo ni bi oluwa ti be ti emi e wa le wa ju oluwa eni ti emi duro ogun ti jalaye ogun yen ko wole o je ma wole kedede dara fun eniyan owo olorun gboro gbe odide tori pa gbadura idide lowo gba mi dada beyan ba de gbadura igbedide eyan gboro ki esara pupo pupo lati gba ebun beni lati gba ebun eni fu ogbo ni bi beni pe owo afuni oke lo mo ngbe ira won to ba fe goke won o ki toro beni o gbadọ ki sara onlewu sugbọn mo gbadua bi wo ba gbagbo gbogbo agbara ibode so ti wara re so ti jere bo loru ko ina le jade le jade le jade le jade le jade le jade o gbadọ di asegu nigba ti omo mi ni Cyprus Emmanuel Aneyi nigba to ri owo Olorun ti isegun de bene e gbo kan to so ni o ni ori owo to wo e pet en to ronu to ko ba se laye wa bere si ni ri owo iyanu e gbo mi dada mo duro bi woni o gbadọ ri apere laye isegun loruko Jesus anu adide fo aro e mo gbagbe o e mo gbagbe man to ye ajo ma pade ni headquarters ni one e mu dani a ma lo man to ye a ma anu ate ma de fu oloruko angeli ya fellow back now o ba wa be ni abule gba ni ola e mura sile gbogbo mo so fire for fire cruise o ti ya egbera ina la toke ma jo gbogbo loruko Jesus olorun apostle doctor ezemo mustafa jemi baba she bi oba she ton lati fi na yanju oro re iwo sha si ma bo inu ogbo mo se ku aboju ba ise agbara ti Jesus tawo baba she bi oba apostle ezemo mustafa jemi she o woman shout for Christ, fire for fire. That's on your Monday 25, the Friday 29th of October. Glory, Mama Anglican Grammar School. No woman show. The night don't know you to my job. Why you need to do when you're wrong? Why you want to do you go? My baby, this is the said war. I want to see a gang girl of us so that he knows what you. It was said you're long. Glory, Apostle Dr. S.M.O. Mustafa J.P. Baba Shevi Baba. At the bar, she's all around like you. Let that go very well. Let me say to select my better the Anglican Grammar School along the woman show Lori Road Starlight Junction beside NNPC long woman show it won't get gallery come on ẹ sáré pariwo ẹbọ tí mo jẹ tí ò jẹ kí n rí jìnà ọlọ́run mi ò fi ẹ̀jẹ̀rẹ́ pariwo ẹ sọ́dọ̀ dùn. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀ẹ́dìlúwò, ayẹyẹ yóò wọ ẹbọ tí mo jẹ tí ò jẹ kí n rí jìnà ọlọ́run mi ò fi ẹ̀jẹ̀rẹ́ pariwo ẹ sọ́dọ̀ dùn. Oh, my God.
lojo alare loruko jesu orun ti jade o ba le sami meje to lagbara laaro kututu mama baba ku sister mo gbadura loruko jesu fun gbogbo eda to gbagbo to le rami meje se gbogbo ewo awon agba eti oje ti oje ko original ti oje ko rala na loruko jesu mo pariwo mo wona eje jesu mo wa se aye ti olorun baba se bi awa loruko jesu oya ko para lara re Emi duro bi wuli
ina saju olorun o si ju atare ru ah ko se le ko mo ni pe oro to da lenu mi o da bi na ati olu tu fa patatu ju bi wo ba gbagbo gbogbo ta ti fo je oju aboju ala e bo imo di so ti ko je lai mo mo pa se lo ko o ya dare o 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 Olorun se bi oba apere laye mi kemi de gbegba opela apere igbagbo ti wo lo ti wo fi se bi oba gbo eyan tewo emi soro bi woli ni orunko Jesu aye radide oh sarete wa ni Facebook e share nipa meje meje bene la rudina kalu abato di emi soro bi woli iwo to ba gbagbo mo so aso tele aye radide oh hey aye radide oh hey do adura oh hey Yesu oluwa wa amen bo ma ya omo yan si mimo so ori omi ta fe lo loni mo ma ya si mo toju e pelu apere gbagbo e mo ma ran oro sinu e tori pe ma je mo imodi o nje imodi e bo imodi to ti je o gboro fi aye sile opolopo ti saisan ne pa o je imodi lo gba nsele won le je loju o won le je loju aye won le fun won ka ma mo be ni eniyan buru bo ma ya si mi mo mo de mo pe loruko oluwa o ma bo patapata program ti ene o ma ni agbara ni ekotas o ma lagbara ni ogbo ma so to ba wa ni ogbo ma so lone gbe o me e ka jo pade a o fi gbadura e bo to je ti ojogo re o yo o gbodo ko sile abi ko iya danu o gboro fi aye sile ina gboro laye koja loruko ogun awole ogun na awole ni ekota lara jo ma wa nbe ni a ma pari ni agun mewa abo tori pe mo npada bo ni ogbo ma so o ma ni agbara iyan ni kankan ni ola lagbara olorun gbe omi yen mo de gbagbe o ma ntu yen won to ba wa leko o di abule gba ni amadia to ba ti da madia so ko nlo se bi oba o ma ni agbara ina ma laye re koja ogo re ma jade loruko Jesu wa ri anugba lone e ma gbagbe eyin te wa ni osogbo ipade agbara la se bi oba o wa lo sogbo laaro ibakan na laago meje o de wa ni Abekuta 1 and 2 ti elewera ati fajo o wa nbe e lo gba dura adura lo ngba agbara oke gba loruko Jesu ogo re ajade amen loruko la bologo re ajade amen irawo re ma tan amen wa de se bi oba amen ben yori amen Jesu oluwa wa amen to ba ne adua pataki send the message to the number 080 820 8888 loruko Jesu oro re adayo amen wa de se bi oba amen mo ni wa se bi oba amen mo ni wa se bi oba amen oro ba fi si olokan lati se ohun fun ise ranse yi ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Muslim agbe jade ni Fourth Bank loruko Jesu ogo re ajade amen gbo yin te support ise ranse oro abu ko fun yin amen to fe so sagbara oro ran olowo amen aye ra dide amen eyan lojo bi oni ati te se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu wa ri anugba amen aye ra dide amen igbeyawo re dide amen ohun to so nnu ajo aye ra ti nnu igbeyawo re loruko la oro asawari e fun amen yo de dara fun happy birthday and happy wedding anniversary loruko Jesu e ori anugba amen le ori anugba amen kun le ori anugba amen yo de dara fun amen mo fe ya pe da gbo e si mo mo de fe ko gbagbo dada sori ti na ba jade to ba lagu ara re koja o gbodo ori iyanu awon eyan lo apere gbagbo yi won de ni testimony lojojumo iwo na gbodo ni testimony be ni ojojumo ni be ni pe ohun so tuntun to na e gba mu emi oro jade gege bi woli olowo alaye ina lati ohun wa o ya ko la koja madura vasa gbogbo to ti je to mo die awon je imodi to die bo si oninu onje to je to je ko wa lu obi ategun lati goke
ti won de wa lele to oro na lo onje to je ko wa je obo pada to mo die bi iwo ba gbagbo agbara ina lo oya ko le jade o be le jade o oya o jade o oya o jade o oya o jade o ina o ina o le jade o ina o le jade o ina o le jade o oya o jade o jade o jade o oya o jade o jade o jade o oya o jade o oya jade o jade ta ba ri agbara isan ti nbe lara re mo ra oro lorun jade loruko jesus oya jade o ba dura ba oya jade o ba to sile o ba to sile o ba ko jade o ba to sile o ba wo sare o ba la fa ba na nu ba na la ba na la o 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 na la yo le dara fun o ma ti mo mi yen o e toju e a ma gbadura yen fun odidi one ola ati otun la odi sunday ka to pare e o gbodo dara fun aye e gbodo dide gbogbo to ba je ibode ni agora re loruko jesus o ma fi aye e sile yo le dara fun o ara nu gba ja pade la ro ile kota emi ga ma wa nbe o ma ni agbara a wa pare e ti o gbo mo so ni asale loruko e wa ara nu gba o ti sele ka so fun pe emi gangan le ri kan Woman show fire, for fire crossing, on see ya. In a lot of game, I do go. Loru for Jesus, a lot of apostle, Doctor Ezemo, Mustafa Jemi, Baba Shibi, a Bashiton, but if you know you do a role, you watch us in my boy. If you go, Mashaqua, but you may shake what I did just with the water, but I said you about Apostle Ezemo, Mustafa Jemi, show. Oh, woman show for Christ, fire for fire. Not on your Monday 25, the Friday. 29th of October, Glory Mama Anglican Grammar School. No, Womasha, the night on your team, my job, why you nipple you when you're wrong? Why you wouldn't want to do my babble? Yes, you did that said war. I want to see a girl of a sudden, he knows what you must say. Your long Gloria Pastor Doctor SMO Mustafa Jeppy, Baba Shabby, at the Boros, Yolor Alai, Latago Menino, let me say to select my baby. The Anglican Grammar School, along the Womasha Lori Road, Starlight Junction, beside. NNPC logo motion. It won't get gallery. Come on, boy.